èmi kò fẹ́ kàn ṣe kankan fún jàngóró ẹjọ́ bá mi pa jàngóró. ẹ̀rọ bẹ́ẹ̀ rí ẹ̀ fún ọ. ogun ẹlẹ́rù rẹ bó ṣe ní kó pa jàngóró. ẹ wà bàmí ẹ máa rí jàngóró afa jàngóró wà lé náà ẹ oya jẹ sáré kó jàngóró wá fún ọ. jàngóró kankan sí bíbá iná. jàngóró. Jangolo, ìjọba jangolo, jangolo, ìjọba jangolo. Lagomole, wasi lagomole, lagomole, wasi lagomole, lagomole, wasi lagomole, lagomole, wasi lagomole. tí ìtẹ́wò lè fi sáyé lélẹ́yìí ayé ò pé méjì I go enjoy myself ibi lẹ máa bá mi ẹ̀pẹ́rí yín ò pé. ó tutù. kíní ń tanu díẹ̀ o ó ń tanu o àmọ́ ó dùn. ojú mi fẹ́ máa yí wẹ́rẹ́wẹ́rẹ́ o ìrọ̀lẹ́ fà ibi lẹ máa bá mi. Jangolo! You must sleep my station today. Ah! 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 Àwèrè wọ́n tún lo fóònù ńlá ní dáfín. Orúnkún mi. Ẹ wo ibi lẹ máa bá mi. Orí yín tí ò pé yẹn. Ṣe rere yóò wá ṣe rere a ṣe rere kó balẹ̀ ẹgbẹ̀rin a ṣe rere yóò wá ṣe rere a ṣe rere kó balẹ̀ lọ́gbọ́jọ́ kò lè mú mi tàmẹ̀dù kí ló máa fi mí ṣe. tí kọ̀ọ̀kan tó fẹ́ fún wa ṣe náà. Ìjọba wá sí pálásì ìjọba Jàngólò. Ajá wọlé ẹ̀mú yìí. Amúnimóògùn ó wọlé tí amúnimúyè lọ. Ẹ̀ṣẹ́ ọ̀rọ̀ mi gbọ́ ṣe tún rí o. Ṣé tún rí o? Ọ̀bẹ tẹ̀mí ni mo wọ̀. Ajá wọn wọlé takò. Ó wọ́n flẹ́jọ̀, ó wọ́n gbádùn. Ẹ wò ó. Jíìsì náà mú o. Ẹ̀wọ̀n kan tó mú ará àdúgbò ẹ̀wọ̀n kan tó mú o. Kẹ́mẹ́kà náà mú. Ẹ lọ́wọ́. Bàbá Abos. Àlàyé yìí. Nígbà tí èmi àti apọ́ tá à ń bọ̀. Ká lọ jẹ gbàdùn tàbí ká lọ ṣayé ká lọ fún wọn jẹ. Ìjọba dúdú òun àrà àṣùwà lọ́nà. Oníṣoríire. Ẹ lọ́mọ. Bàbá ẹ gbà fìlà fún mi.
Má waste time rárá. Mo ti yọ fìlà àlàyé. Ẹ bọ́ ṣọ yẹn fún mi. Lẹ́sẹ̀kẹsẹ̀. Má waste ẹ̀. No time to check time. Olólùsí guide ara ẹ̀. Ṣé kò máa fọ́ etí ẹ̀ pa mi? Ìjọba jẹ́ pọ́ìsì. Àwọn eléyìí ti jọ́gọ̀ gan-an. Ìjọba báyìí lò. Ẹgbàgbọ́ ọwọ́ ẹ̀ fẹ́ mi. Ìdìgbàgbọ́ bàtà ẹ̀. Bàbá ta lẹ́sẹ̀ rírì. Ẹ kú gbogbo nǹkan tó wà lápò ẹ̀. Ẹ obtain ẹ̀. Yàrá ya ayé mi ìjọba jangolo. Ẹ bàtà ẹ̀ ọ̀yá. Ẹ dé. Kálukú wà lọ́wọ́ ẹ̀. Ọlọ́mọ́kù wà nínú ilé yẹ kí dá sí ìdísí lára ni. Ọ̀bí ìdábẹ́kẹ́ kú Jango sí ẹ̀. Ìjọba jangolo ní àbẹ̀tẹ̀. Ẹ dé. Ẹ dára yé báyìí. Ẹ dé bẹ́ẹ̀ ní dẹran léya. Ìjọba Jangolo jẹ́ ká dáná sí lára. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọ mi. Àlàyé ìbáyé ká sún ni. Ẹ jẹ́ ká sún ilé ìjọ. Àwọn náà ẹlẹ́bọ̀dé lélẹ̀ ẹ jẹ́ ká sún. Ìjà wèrè gan-an. Ẹ sún bẹ́ẹ̀ ní sẹ́ran léya. Èmi ìjọba jangolo. Èmi ìjọba jangolo. Aláṣọ dúdú. Ìpalásí ìjọba jangolo. Oyè bàbá. Àkànbá ṣeré ní àbí kí la ṣe fún? Kí la ṣe fún? Ẹ̀yọ́ ọmọ ẹ̀jẹ̀ wọlé ká lọ tẹ̀ ká lẹ́jẹ̀ gbádùn ká lọ fi kọ́ sí ó yẹ. Bàbá ni jọ́jà. Ó ti yé o. Ó yà sẹ̀. Mi ò náìsì o. Ìjọba Jangolo. Olè. Jaguda olè. Jaguda olè. Mo wá àrẹ́sì Jangolo. Àtẹnujẹ mo dára àtẹnujẹ. Ẹgbẹ́ àtẹnujẹ bá mi dé. Èmi. Bíbá ìlò wà olè olóṣì gbọkọgbọkọ ìwọ tí ò bá jẹ́ bàbá mi ló ń bọ̀ ẹ́ o tún rọkọ ní gbogbo kí ni ó wá jọkọ mi ló gbà o tiẹ̀ lójú tì rárá o lè gbọkọlọkọ àǹtí òṣì. Tálọ́kọ ẹ̀ àbúlé burúkú ni ẹ kí ló ń ṣe ẹ tẹgbẹ́ sánlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ọgbọ̀n náà mí lára ọkọ̀ tẹ́ pé mi mọ̀ nǹkan tí yẹn náà rí lára ẹ̀ tí ò sí lára mi. torí irú yín báyìí náà ni Ọlọ́run ṣe dá wa báyìí kí ló ń ṣe ẹ̀ ó kàn máa sùn báyìí mísọ́nárì kò ní dá fún mísọ́nárì èmi ọmọ ọ̀rọ̀ dọ́ọ̀gì àkọ́ṣọ́pọ̀ wọ́n tí wọ́n fún ní pásítọ̀ ọ̀gbẹ́ máa jókòó lè ṣò báyìí ó máa rìn bẹ́ẹ̀ ó máa kọlẹ̀ kí ló ń ṣe ó máa kàn fún ó máa dé bí báyìí. àbúrò ìbùkún lélẹ́yìn ni. ó mèrè ṣe ó ti gbé mi débẹ̀ kí ló ń ṣe aláyé kò ní dá oníṣòwò máa pa ẹ̀ kí ló ń gbé kí ló ń ṣe ẹ̀ ọ̀sáyé dá ìyàwó lé burúkú ó ṣe èrè ni. mo kọ́ bó ṣe ń ṣe eré ọmọdé ìlọ kọ́ bó ṣe ń ṣe eré ọkọ̀ ìṣẹ́jọ́gì oníbẹ̀rẹ̀ ọ̀sáyé ló pa báyìí ìyá ẹ̀ ń ṣe ìyàwó lé burúkú ni ẹ̀ ní. kí ló ń ṣe ẹ̀ kí ló ń ṣe ẹ̀ tí ó rí. Wà tó bá sọ pé ó ya wèrè tó sọ pé ó rí ẹgbálẹ̀ tí ọwọ́ òfin ò bá ká ọ ìbílẹ̀ lílé ìṣẹ̀ṣẹ̀ náà pé wọ ò ní ṣerú ẹ̀ mọ́ tọ̀ kó o jẹ́ kó o kú ní o ìwọ Jangolo àgbẹ̀ni forúkọ ẹ̀ ó ní ìlú ìlara àfẹ́rí ní ẹ̀ látàn kó o jẹ́ kó o bọ̀ ọ̀run lọ ni olórí burúkú wo nílẹ̀ yìí á jọ mú nǹkan lẹ̀. Bàbá
jíire lónìí mo wà fọpẹ́ fún ọ. Kò ṣe yá ìsùn mo ti nà pa ó fún pa Jangolo ìka. Mo sùn láyọ̀ mo jí láyọ̀ mo wà yíyọ́ Godfather. Olùgbọ́ kó jíire mo wà lẹ́sà kó jíire mi ti jíire ni mo ti jíire. Bàbá God àwọn máa yẹ o nǹkan tí màá jẹ lẹ́nìí kọ́sítọ́mà kó máa wá kó máa rà kó máa mú gbó kó máa mú sìgá o. Ìyàwó ẹ̀ bó ṣe wo Olúwa ló ń ṣọlá bó ṣe wo Olúwa ló ń ṣọkọ ọ̀rọ̀ ní tó lè bí lẹ́yìn. Ọkọ ẹ̀ kí ló máa pò? Oye Olúwa ló ń ṣọlá rẹ̀. Ó rẹ̀ mí o. O bẹ́ẹ̀rì. Wàhálà tó fún mi ẹ́ ti. Ọ̀rọ̀ rìsíìfù ẹ̀. Ọlọ́run àti pé gbogbo dèrè náà ta lọ mú lánàá yẹn lásán. O bẹ́ẹ̀rì. Kí ló máa pò? Kò tí ì dá lójú ẹ̀ ọkọ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Àpàlà tí àwọn àwọn fọ́ o. Má ṣe bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ ó ti ṣàánú. Má jẹ bọ̀ ọjọ́ ṣàánú mi. Igúnnigún ló ń jẹ bọ̀, àkàlàmàgbò ló ń jẹ bọ̀ ọkọ mi jọ. Olórí. Ọ̀pẹ. Igúnnigún ló ń rí. Igun Jangolo ni ẹ̀. Àwọn náà ni mí. Owó pàlà tí a bá sọ̀rọ̀ jù. Ṣàánú mi. Owó ọbẹ̀ tí mo fún ẹ lánàá má ṣe bẹ̀ mọ́. Ṣọ́wọ́ wọn máa tún jẹbọ pẹ̀lú ẹni ọ̀pẹ ṣàánú mi. Igúnnigún ni mí. Ṣọ́wọ́ tó wọ́n tún máa jẹbọ ní báyìí. Rọ́ọ̀dù. Ọmọ oúnjẹ tí mo mọ̀ ń jẹ ló gbé dé. Gbèsè yín àbẹ̀tẹ̀. Wọ́n jẹbọ níwájú àbẹ̀tẹ̀ wọ́n yìí ní kí n jí kí wọ́n pàtẹ́ ẹni má jẹ báyìí. Jangolo má jẹbọ. Ẹbí ń jẹbọ. Jangolo ṣàánú mi. Ẹyin tó mú tọ́. Ṣàánú mi ọ̀tọ̀ mọ̀ Jangolo ẹ́. Mi láìkí ọ. Mi ò ní jẹ́ báyà bẹ̀rẹ̀ Mi jọ wọ́n máa ti ń jẹ́. Ṣáàmì náà ní jẹ́ inú ẹ̀ báyìí. Àwọn ló jẹ mọ́ o. Èmi ò láyà o. Mi ò láyà o. Ò láyà o. Òmùta o. Ṣé tún fọ́ títì ni? Lord. Ẹ̀jẹ̀ kèmi mọtí. Ẹni ọtí kì í tí. Èmi á mọtí. Mo understand inú ọtí. Oyè ọ̀pẹ̀. Èmi á mọtí. Olúwa ò dé o. Ilẹ̀ Olúwa ìbà. ò ṣeun fún mi o bàbá. Ojúmọ́ tó mọ́ lẹ́nì. Ìbà wájú o. Ìbà ẹgbẹ́. A ní ká jí ká wá pàtẹ́ ni. Ẹ bọ́lá rẹ̀ jí ìbà wájú ilé. Ìbà ní ìyá mi tó láyé. Mo ti wé ìkíní yẹn o. Má fọ̀. Ọ̀rọ̀ náà ń tà náà ni ìṣèbí fọ̀ lélẹ́yìí. Ifá ní ọkọ mi jẹ́ ń dàgọ̀ ọgọ̀ kí n ṣàdúrà àárọ̀ fún ẹ. Bóyá ṣí gèlè lórí. Ló ń ṣẹlẹ̀. Ọkọ ẹ̀ lẹ́yìn. Òun àríṣe. Ṣáṣẹ́. Àṣẹ màá. Wàá ríṣe lẹ́yìn. Wàá tún rẹ́bọ jẹ lọ́la. Lọ́fẹ̀ẹ́ ọ̀sẹ̀ ayọ̀ dasọ́hùn. Èmi máa gbé ìtókù wá. Ẹ̀yin ará olùkọ́ tẹgbẹ́ bọ̀ wá ṣe o. Mo ti jẹ́ bọ́. Mo ti lọ o. Ìjọ o. Ẹgbẹ́ mi wà lọ́la o. Owó olóṣù olórí mi kó wà kó jẹ́ tiwọn. Owó ìsẹ̀yìn owó ìsẹ̀yìn. Everything. Ẹ máa gbé kókó yín.
Tọ́pọ̀. Irọ́ ni o. Yes, sir. Funny boy. Dọ́lápọ̀. Àwọn eléyìí. Àgọ́lọ́wọ́. Ṣé mi lè rè? Ẹ ti pa ẹ ti kún. Adi. Kọ́ dáadáa. Ẹ jọ kí lórúkọ yín o. Moneycom lórúkọ mi, sir. Moneycom. Moneycom, sir. Moneycom. Yes, sir. Standard code, sir. Ta ni bàbá eléyìí? Alàgbà orchestra ni, sir. Alàgbà orchestra. Bẹ́ẹ̀ ni, sir. Mo máa gbọ́ orúkọ yàrá nítorí ẹ̀dì néèmù o. Pastor kò kọ́mọ̀ nǹkan wọ́n náà lérí pastor. Alàgbà ni bàbá ẹ. Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni. Alàgbà ni bàbá ẹ. Báwo ni tíyìn báwo ni? Ọmọ olúwo ni ẹ́? Ọmọ Òṣogbo ni, sir. Òṣogbo. Bẹ́ẹ̀ ni, sir. Òṣogbo. Bẹ́ẹ̀ ni, sir. Tó ń gbọ́ nípa olè. Mo máa gbọ́ nípa lọ. Mo máa wo fíìmù àwọn olè dáadáa. Mo ń fíìmù olè dáadáa. Mo ń ṣínà Rambo, sir. Ṣínà Rambo. Bẹ́ẹ̀ni, ọmọ yìí wo fíìmù. Bẹ́ẹ̀ni. Wọ́n gbọ́ nípa níní. Anini dáàdì àfikún wa pé ká má jalè bí anini àfi ń jalè. Àkíjalè nílẹ̀ yín. Bẹ́ẹ̀ni, sir. Lọ́bíyàn ń jalè. Àjàlè onígbàgbọ́ ni wá, sir. Ọlápọ̀. Wọ́n ti wo dáadáa. Ẹ wò mí dáadáa. Wọ́n ti rí dáadáa. Ọmọ ilé onígbàgbọ́ ni mí, sir. Ṣé mi lóore? Báwo ló ṣe rí sí? Bẹ́ẹ̀ni, sir. Ọkùnrin tó dáa ni. Bẹ́ẹ̀ni, sir. Pánlẹ̀. Thank you, sir. Daddy o. Fine boy, ìkílẹ̀ korúkọ ẹ̀rẹ́ kan náà. Moneycom ni, sir. Moneycom lórúkọ títí ẹ. Bẹ́ẹ̀ni, sir. Moneycom wọlé jàngólò wá láfẹ̀ẹ́ ló fò. Bẹ́ẹ̀ni, sir. Moneycom. Sir. Mo bèèrè lẹ́kọ̀ọ́ pé ó gbọ́ nípa olè rí. Bẹ́ẹ̀ni, sir. Mo wo ṣínà Rambo, sir. Ìkọ̀ tó wà lápò ẹ̀kọ́ jáde. Kò sí ọkọ̀ tó àlápò mi. Lápọ̀. Kò sí ọkọ̀ tó àlápò mi. Lápọ̀ ẹ̀. Daddy. Èmi jàngólò. Àwọn ọmọ ìjàgúlábí lọ́wọ́ wájú ọ̀gbẹ́ni kò tó wà lápò ẹ̀kọ́ jáde. Daddy, kò sí ọkọ̀ lápò mi, sir. Mo ti ya wèrè ni, mo ti súnmọ́ ẹni kò jáde. Ẹbí ẹ̀ lókùn dáadé. Mi ò rí ìdápò mi. Tuntun ti dé o. Mo rí ìdápò mi, sir. Ọmọ pátọ̀ jẹ́ mi lọ́lẹ̀. Àwọn ti sa omi tó ní, sir. Ọmọ pátọ̀ jẹ́ mi lọ́lẹ̀. Èmi jàngólò. Mi ò mọ̀. Kò jáde. Ẹ jẹ́ mi ìwà lápò mi, ẹ́. Mo rí ìdápò mi náà. Lọ́lọ́pọ̀. Mi ò rí ìdápò mi. Ṣé òkú sápò mi ni? Àwọn òkú sápò mi ni, sir. Olè kọ́ mi jáde sí ìjà lókè yìí. Ọmọ pátọ̀ jí mi nígbó. Mi ì jí gbó. Mi ò rí ìdápò mi, sir. Must go. Ìjàlè bá mi dáadé ẹ̀ sọ̀rọ̀. Ààrẹ 10 million. Ìlú ṣẹlẹ̀. Lọ́lápọ̀. Ọmọ pé rí bàbá mi ló mọ́lẹ̀ bàbá mi lé olè wá jí mi lọ́jà. Àwọn olè bá ọ̀tá lóde. Ṣùgbọ́n ẹgbẹ́ ọdún kan sí mi. I'm sorry, Daddy, please. Please, Daddy. Daddy, please. I'm sorry, sir. I'm sorry. Lọ́lápọ̀. Mo ṣe nífẹ̀ẹ́ olè ló ká mi wálé. Mo gbé olè kó wá já mi níbo ńlé olè kó wá já mi. Ṣé mi lóore? Bí mo ṣe kọ́ ilé léèrè mi ìjàmọ̀ jàngólò. I'm sorry. Jangolo, ìjọba jangolo, jangolo, ìjọba jangolo.